ọ̀pọ̀ ló ti fi ògo ẹ̀ ta káìtì láti bi ìfẹ́ àyàlú àyà gbogbo àyà kọ́ ni gúngùn gbogbo ìjò kọ́ ni jíjẹ ìbálòpọ̀ ìṣẹ́jú kan ó lè sọ olówó di tálíkà ó lè sọ ọmọ ológo di ológo pàǹda 20 seconds of enjoyment may eventually lead to everlasting sorrow. Ayé kọ́ ló ń ṣẹlòmíì ó kúndùn ìbálòpọ̀ púpọ̀ ni obìnrin ti fi abẹ́gègùn fún ẹlòmíì ni ò jẹ́ kó ta kó mú un ọ̀pọ̀ ni obìnrin ti lo àdàbí fún ni òjò bẹ́gbẹ́ pé jẹ́ kí n jẹ tojú mi kúrò níbẹ̀ jàre kó mọ̀ bá tiẹ̀ lọ kí ni ó ṣe fún mi ló ba yé ẹlòmíì jẹ́ olùgbọ́rọ̀ mi ẹ ò mọ ewu tó ń bẹ níbi ìfàyàlú àyà ni ìwọ ò mọ̀ wípé àṣẹ ńlá kan ń bẹ níbẹ̀ àbí ṣé ò mọ̀ wípé ewu bẹ̀ ó lè sọ ẹni sínú ìbànújẹ́ ayérayé ni ó dáa bí ọlọ́run bá pa wá láṣẹ tàbí ó rán ànábì ẹ̀ mọ́hámà sọlọ́lọ́ àríwọ̀sálàm wípé ká má ṣe nǹkan kan kìí ṣe torí tọ́lọ́run kìí dẹ̀ ṣe torí tànábì torí ara wa ni mọ́ ṣàgbèrè mọ́ ṣe panṣágà torí ara wa náà ni mọ́ fa gbó mọ́ fa sìgá torí ara wa náà ni kí náà sọ tí wọn náà ń sọ tara ẹ náà ni ẹ wo àbọ̀rọ̀ tó fọmọlúàbí a word is sufficient for a wise. Bá mi fi fídíò ìránṣẹ́ sí ọ̀pọ̀ èèyàn kí o bá mi ṣíà ẹ̀ kí o lọ fà kó o dẹ̀ like àánú ọlọ́run á wá èmi àti ẹ̀ rí àmì wọ́n la kún fàyà kún.